ọlọ́run bò ní jẹ́ òrà máyé adùn ìyádùn fún wa Aderinke mo tútù dé sí gbàgede tó ní ìbà fákọ́dá yóò wá ṣẹ̀dá ọ̀run tó ní gbogbo ẹ̀mí ara ẹ lọ́wọ́ mi ìbà fákọ́dá yóò kábíyèsí Elédùmarè ọba torí Àríkẹ́ ni mo ṣe wá ọkọ rẹ̀ Akíntúndé ló ní ìbòhùn ṣọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó lóun ti ṣọdún èyí tó wá túnṣe mí ìsọlọ́run bò ní jẹ́ òkànjú kú bọ́dún bá ti dé pèrègùn àmọ́ àmáwọ̀ tutù wá sílé ayé rẹ̀ wá nítorí kodò bí ẹ̀rà fami ìgbà rẹ̀ tún dìyàn lọ́wọ́ bò ní jẹ́ nǹkan bóbó jẹ́kẹ́ mi súré tètè délé àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀jẹ̀ nílé ẹ̀dẹ̀ mọ̀ pàrógùn ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin kò lè rẹ̀ ní dẹ̀dẹ̀ ká má lè yà dẹ́dẹ́ ọ̀dẹ̀